Ààyè là á jogún ọ̀rẹ́. Ààyè là á jogún ọ̀rẹ́. Tí a bá kú tán lògùn ṣe ń jẹ mi mọ́ tán. Èwo ń bẹ? Mo ti sọ Ààyè là á jogún ọ̀rẹ́. tá a bá kú tán lògùn ṣe ń jẹ àbí. Ààyè là á jogún ọ̀rẹ́. Mi ò tẹ ẹ̀rùn mọ́ yẹn o màmá ṣe ń pè yẹn o kò yé mi o kò yé mi. Ààyè là á jogún ọ̀rẹ́. Ọ̀rẹ́ tó bá ní kiri yẹn ààyè là á jogún ọ̀rẹ́ yẹn lọ fà ó. Là á jogún ọ̀rẹ́. Ààyè là á jogún ọ̀rẹ́. Pé nígbà tó wà láyé ààyè là á jogún ọ̀rẹ́. mi ò mọ̀ sà. Ǹjẹ́ bá wa parí òwe yìí, ààyè là á jogún ọ̀rẹ́. Tọ́rẹ̀ bá wá kú tán kọ́ mi kò mọ. Ẹ jọ̀ọ́ bá wa parí òwe yìí, ààyè là á jogún ọ̀rẹ́. Ó parí o mi mọ̀ ń pa ìyẹn. Ààyè là á jogún ọ̀rẹ́. Ààyè là á jogún ọ̀rẹ́ nígbà bá kú làdé rè. Parí òwe yìí, ààyè là á jogún ọ̀rẹ́. Ọ̀rẹ́ tó bá wúlò la máa ń jogún láàyè. Oh my God! Wow! Ààyè là á jogún ọ̀rẹ́. Tó bá kú tó kò ṣe é jogún ẹ̀. Ààyè là gbọ́dọ̀ jogún ẹ̀. Ààyè náà la gbọ́dọ̀ jogún agbọ́dọ̀ jogún ẹ̀ ló máa kú bá tí ó kàn mí. Ààyè là ń jogún ọ̀rẹ́. Ẹgbẹ́ mi sí ẹ̀sàmù lẹ́gbẹ́ mi sí yẹn o. Ọ̀rẹ́ tó bá wà lèèyàn ń jogún. Ààyè là ń jogún ọ̀rẹ́. Ọ̀rẹ́ náà á yá àbí ọmọ jogún ara àbí báwo. Ààyè là á jogún ọ̀rẹ́. Ààyè là á jogún ọ̀rẹ́. Bóyá tó bá ti kú kò wúlò fún yàn. Ààyè là á jogún ọ̀rẹ́. Tó bá kú kò sí bẹ́ẹ̀ fẹ́ jogún ẹ̀ tó bá kú. Ààyè là ń jogún ọ̀rẹ́ mi rántí dáadáa mọ́. Ẹ jọ̀ọ́ bá wa parí òwe yìí, ààyè là á jogún ọ̀rẹ́. Tó bá ti kú a lè jogún ẹ̀ mọ́. Là á jogún ọ̀rẹ́. Bẹ́ẹ̀ ni ààyè là á jogún ọ̀rẹ́. Bí n bá bú ẹlẹ́sìn kó rí fọ́ orí ya ó wà láyé ó wà láyé ra ṣe takora wa ká ń búra wa. Ìṣẹ̀ǹjẹ́ làdójú kọ̀ sáré pé orí rẹ̀ fọ́ orí rẹ̀ yà á gbé kíkà ń jẹ̀ ní sọ̀rọ̀. Ààyè là á jogún ọ̀rẹ́. Mi ò mọ̀ yẹn. Ààyè là á jogún ọ̀rẹ́. Ààyè là á jogún ọ̀rẹ́. No idea. Ààyè là á jogún ọ̀rẹ́. Tó bá ti kú a lè jogún ẹ̀ mọ́. Àbí? Ẹ jọ̀ọ́ bá wa parí òwe yìí, ààyè là á jogún ọ̀rẹ́. Ó lọ lọ́ǹgì. Ààyè là á jogún ọ̀rẹ́. Ààyè mo mọ̀ yẹn ó ti lọ fà mo mọ̀ yẹn o. Ẹ̀gbọ́n mo lè pa wàláì mo ò tẹ́ ẹ mọ́ kò tí kankan tó wá sí mi lọ́kàn rárá wàláì. Wàá mọ̀ ẹ́ o. Pé ààyè là á jogún ọ̀rẹ́. Mi ò tiẹ̀ náà ìdí à. Là á jogún ọ̀rẹ́. Ààyè là á jogún ọ̀rẹ́. Ààyè là á jogún ọ̀rẹ́. Ààyè là á jogún ọ̀rẹ́ ká. Ààyè là á jogún ọ̀rẹ́ nítorí pé bọ́ọ̀rẹ́ bá kú àlè jogún rẹ̀. Ààyè là lè jogún rẹ̀ ká bá ọ̀rẹ́ bá wà láàgẹ́ má jọ ṣe nǹkan fúnra wa ká máa mọ̀ pa ọ̀rẹ́ mi rè kó bá kú kò dẹ̀ sáǹfààní lára rẹ̀ mọ́. Àwọn èèyàn ti sọ tiwọn o bí wọ́n ṣe mọ̀ sí àwọn kan tiẹ̀ láwọn ò mọ̀ ń tà wọn tọ̀. Òwe lẹ́ṣin ọ̀rọ̀ lẹ́ṣin òwe bọ́rọ̀ bá sọnù òwe la fi ń wá. Kí ni ìparí òwe yìí? Ààyè là á jogún ọ̀rẹ́. Òwe ńlá ni. Ààyè là á jogún ọ̀rẹ́. Kí ni ìparí ẹ̀? Ká tún sọ parí ẹ̀ jọ̀ọ́ ẹ bá wa subscribe sí BEMBEYEKE comedy ní YouTube yín yẹn. Ẹ rántí tẹ notification bell yẹn option all. Ẹ bá wa share ẹ̀ fáwọn ẹlòmíì. Ẹ jẹ́ ká mọ̀ pé BEMBEYEKE comedy yàtọ̀. Kí ni ìparí ẹ̀? Ààyè là á jogún ọ̀rẹ́. Bọ́ọ̀rẹ́ bá kú tán ogún ò ṣeé jẹ. Ààyè là á jogún ọ̀rẹ́. Bọ́ọ̀rẹ́ bá kú tán ogún ò ṣeé jẹ. Òwe lẹ́ṣin ọ̀rọ̀ lẹ́ṣin òwe o. Bọ́rọ̀ bá sọnù òwe la fi ń wá. Òwe yẹn ń túmọ̀ sí wípé ìgbà tá a bá wà láyé la lè wúlò fúnra wa.
béèyàn bá ti kú tán ẹ dákun oore wo àǹfààní wo ló tún fẹ́ ṣe ni mọ́. Ìyẹn túmọ̀ sí wípé ká ṣe dáadáa nígbà tá a wà láyé, káyé náà fìlì wa kán rí pààtì wa nínú ayé wọn. Ẹ bá wa subscribe sí Bembeyeke Comedy ní YouTube, ẹ tẹ notification bell, ẹ bá wa share fáwọn ẹlòmíì, ẹ lọ sí comment section yẹn, ẹ jẹ́ ká jọ pàdé ńbẹ̀, ẹ bá wa share ẹ̀ lóní Bembeyeke.